ṣítà ni ọmọ sùúrù lérè Ìjẹ̀bú Òde ló gbọ́ ọmọ aláàjì múlí Ọlátúnjí Balógun ọmọ madam Jane Dọlápọ̀ Balógun ìyá àdúrà níyà rẹ̀ ó yá rẹ̀. Ta ni mò ń kí o Wizkid ni mò ń pè Ayọ̀dèjì Ibrahim Balógun ni mò ń pè o ẹ bá ń pè o Wizkid ìràwọ̀ òṣèré tó mórí kan nílẹ̀ yìí ni ó ti kọrin nílẹ̀ yìí ọkọ̀ lókè òkun alábàbí yóò sì kọrin Wizkid o ọmọ Balógun o òní lọ́jọ́ ìbí rẹ̀ ò kú oríire ọmọ Balógun dòdò ń dá wà ẹ má nà ọmọ Balógun béèyàn bá nà ọmọ Balógun ìdágìrì àwọlú ẹsẹ̀ gìrìgìrì àgbòde nsọ nílùú bàbá tó bí ọlọ́mọ Wizkid olóríire ọmọ aláṣeyọrí aláṣeyege ìwọ ni mò ń pè o Ayọ̀dèjì ọmọ Dọlápọ̀ ọmọ Jane onílọ́jọ́ ìbí rẹ̀ o òṣòdún ọdún èyí ó ṣe tẹ̀mí lágbára ọba tó dá ayé ọmọ Jane o ọ̀pọ̀ ẹsẹ̀ bíbélì tí ìyá rẹ̀ ní kà nípa tìẹ ni Psalm 19 ó ní àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run òfurufú fi ṣe ọwọ́ rẹ̀ hàn ọjọ́ dé ọjọ́ fọ́ ọ̀hún o òru dé òru fìmọ̀ kò sí ohun kan tàbí èdè kan níbi tí wọn kò ti gbọ́ ìró wọn Psalm 19 ó sọ wípé ayé rẹ̀ ọmọ fọ̀hún ògo Ọlọ́run ọba ìwọ ò ní kú ní rèwerèwe Ayọ̀dèjì ọmọ Balógun ò ní ráre lágbára ọba tó dá ayé Elédùmarè ọmọ bùkún fún ọ ni wájẹ́ ní sónílé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ni ó Ìjẹ̀bú ni ọmọ èrè ni wá Ìjẹ̀bú Òde ni ọmọ Ajagbalúra Ìjẹ̀bú ni ọmọ alárẹ̀ ọmọ Awùjalẹ̀ ọmọ arójòjòyè ọmọ alágẹmọ ògún wọ ọyọwọyọ ọmọ aládìẹ ògógó màgà ọmọ aládìẹ ògógó màgà èyí tí yé bí àwọn kẹgbẹ ọmọ adìyẹ bàlókùn omi lílí ara òrókùn ara òrà adìyẹ ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀ o ọ̀yọ̀yọ̀yọ̀ o ọ̀yọ̀yọ̀ kó má dàyọ̀ mọ́ ń ṣe ni kò ní lè pani o. Ayọ̀dèjì o olóríire tí mo bá pè ọkọ ọmọ dá mi lóhùn ire torí pé ire ni tiẹ̀ lọ́jọ́ gbogbo ọ̀rẹ́ Davido ọmọ Adélékè nílùú Ọ̀ṣun èèyàn Lámídé ọmọ Ìjẹ̀bú Alárẹ̀ èèyàn Tani Makanaki mọ̀ọ́dá gọ̀jọ̀gọ̀jọ̀ èèyàn Tiwa Savage ọmọ Èkó arómi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ ọmọ oníbò oníyalumọ èèyàn Máwùmí o níṣẹ̀kiri tíá so ní báńkì mọ́níjà rẹ̀ ní bámi Sunday ààrẹ òun ló kúkú fún mi lórí kì rẹ̀ ọ̀sọ̀pọ̀mọ̀ Ìjẹ̀bú Òde ni ó ní kí báńkì Ọdẹ́lé Balógun sẹ́mi nọ́mbà 1 fàǹsì ẹ̀ ló ní kí n mọ̀ kí ọ ó ní kí n bóun kì ọ lóní ọjọ́ bí rẹ̀ ọjọ́ oríire Ìjẹ̀bú ni ó ọmọ olówó ṣẹ̀ǹbáyé èyí tí wọ́n ti ná nílé bàbá rẹ̀ kí dọ́là ó tó dé òrìṣà jẹ́ǹdà bí onílé yìí ni wọ́n ṣe ń wí pé ìdúró Ìjẹ̀bú owó ni Wizkid owó ni ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó ni Ayọ̀dèjì owó ni ẹ̀rín Ìjẹ̀bú owó ni Balógun owó ni àwọn ọ̀rẹ́ rẹ̀ owó ni ọ̀rẹ́ Ìjẹ̀bú owó ni kò sólòsì nínú gbogbo ọ̀rẹ́ tó ń bá rìn pátápátá Davido owó ni Ọlámídé owó ni Tani Makanaki owó ni Tiwa Savage owó ni Ọmáwùmí owó ni gbogbo àwọn fáǹsì rẹ̀ owó ni èmi Ayọ̀ Bánkálẹ̀ ìwé fi yí owó ni mí o owó ni mọ́níjà rẹ̀ Sunday ààrẹ Agẹdẹgúdù ààrẹ o ààrẹ pé ọ olóhùn dípà rẹ bá fọre bá rẹ ọba fọre ńkọ́ ọlọ́jọ́ bí òní o jẹ́ ń bọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀ ìyá tó tọ́ ọ sọ́nà ìyá tí ń gbàdúrà lójoojúmọ́ kí n tún ṣàdúrà fún yeye
shout out for Wizkid, our own Wizkid, Surulere Boy, Cheetah Boy, Small London Boy, and all this is from his #1 fan, Temi.